Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ti náǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé Ọmọewéjẹ. Gẹ́gẹ́ bí ìṣe mi, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí, bí mo ṣe máa ń mú wá ní ìkọ̀ọ̀kan èjèèjì láti fi tún ọmọ aráyé lóore lára ṣe, láti fi ṣe ọmọ aráyé lóore, pàápàá jùlọ àwọn ọmọ kóòtù òjíire níbi gbogbo tí a bá wà ní gbogbo àgbáńlá ayé. Kí ni mo mú wá lónìí ni àṣírí owó, àṣírí owó, àṣírí owó. Báwo la ṣe ń ní owó? Báwo la ṣe ń kọ́rọ̀ jọ? Báwo la ṣe ń ní owó mọ́ owó? Ẹ má bá mi ká lọ. Ẹ jọ̀ọ́ ẹ lọ bá mi wá ẹyẹ òbẹ̀ 16 mẹ́rìndínlógún. Ẹyẹ òbẹ̀ 16 mẹ́rìndínlógún. Gbogbo wa la mọ̀ ẹyẹ òbẹ̀. Ìyẹ́ agbe 3, ìyẹ́ àlùkò 3, kowé 3. Ẹ farabalẹ̀ kẹ́ mọ́ bá mi ká lọ. Ọ̀gà 3, ọ̀pọ̀lọpọ̀ ewé tọnágbowó, ọ̀pọ̀lọpọ̀ ewé tọnágbowó, orí ọká tó ní àṣẹ lẹ́nu 3, ewé ajé lọ́pọ̀lọpọ̀, ewé àlùpàídà lọ́pọ̀lọpọ̀, odidi igún ńlá kan, igún odidi ńlá kan. Iṣẹ́ yìí kò kí ń ṣe ohun tí a kàn lè dá ṣe. Jùlọ àwọn awo ló ní, àwọn tí ó jẹ́ bí babaláwo àbí oníṣègùn ni mo fi í lẹ̀ fún. Mo ti ń yíwọ́ padà bí mo rí òògùn lórí afẹ́fẹ́. Má lọ dán wò nítorí ó ní ìgbésẹ̀ bó ṣe fẹ́ ṣe. Tó, orí ẹkùn tútù tó ní ẹrun lórí, orí ẹkùn tútù tó ní ẹrun lórí. Ó dáa, àwa kó gbogbo owó tá ń ná tó jẹ́ agánrán agánrán, a kò sí. Báwo la ṣe fẹ́? Ó yá, báwo la ṣíṣe rẹ̀? Ṣíṣe rẹ̀, a ó kó gbogbo àwọn kìíní yìí sínú apẹ. A ó wá kó gbogbo owó tá ń ná, a kó lé lórí. Lẹ́yìn náà, a wá kó ewé, gbogbo àwọn ewé yìí a kó lé. Ó di jíjó o. Tá a bá ń jó lọ, ìgò epo kan, ìgò epo pupa kan, a ó ní ìgò epo pupa kan. A máa ta epo pupa yìí sínú iná, a ó ta yíká ààrò títí yóò jiná, yóò jóná, yóò jó tán. A ò ní ṣi wò. Tó bá ti jó, tá a mọ̀ wípé ó ti jó, a ó ṣí. A ó sọ sórí nǹkan, kò gbọdọ̀ kanlẹ̀ mọ́. A ó lọ̀ ọ́. Lẹ́yìn tí a bá lọ̀ ọ́ tán, ẹbu yìí a ó dá sí méjì. Apá kan a ó pò mọ́ṣẹ. Apá kejì a ó máa fọtí lò tá a bá wẹ ọṣẹ tán. A ó wẹ ọṣẹ ní ìdájí kùtù bí aago 4. Tá a bá wọlé, a ó fi ọtí lo ẹbu kejì. Ọṣẹ yìí a ó kan àpótí ìrókò tá a ó gbé sínú ẹ̀, a ó fi aṣọ funfun bò ó. Inú igbá la máa ń kó sí. A ó fi aṣọ funfun bò ó, a ó dè pa. A ó fi ijọ́ tí a bá kọ́kọ́ fẹ́ lò ó lóru, a ó fi kí ni ófúlójú, a ó fi ṣe ìpèsè fún àwọn àgbàlagbà. Ó di lílò. A kì í wẹ̀ ní ijọ́ àlàmísì, ìyẹn Jímọ̀ ń kọ̀la.
gbogbo ọjọ́ yòókù lílò ni, kò jù bẹ́ẹ̀ lọ. Á bá wa lára mu. Títí dìgbà míì tá ó tún pàdé èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé Ọmọewéjẹ. Ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe. Ire o.